So and I was riding yes, I was running up at the Advertisements, no touch. tó bá wá di alẹ́ Thursday ẹ pàdé wa ní Oriyomi Unfiltered Dream ní channel wa tó wà lórí YouTube kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa bá wa kálọ ní gbogbo alẹ́ ọjọ́ Thursday. Oriyomi Unfiltered Dream àrà kì í tán nílé alára. This is Oriyomi Hamzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kàn ní tó kàn wá o, láàfin ní. Ó lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dàpọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kàn ní tó kàn wá o, láàfin ní. Ó lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dàpọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. Ó fẹ́ jọ bí eré o, kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré, kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. Ká máa fi ohun tí ò dàpọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. ẹ kú lé ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń káwa náà káàbọ̀ sórí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. ọjọ́ ti lọ díẹ̀ lóòótọ́ àsìkò tá a sì nílò ní òtó nǹkan ẹ jẹ́ àkọ́kọ́ Yorùbá nílé láti kẹ́sọ̀ ròde níbi tí ẹ̀ṣọ́ bá wà ní o létí ọ̀bá ṣẹ̀ṣọ́ sílẹ̀ fẹ́ kóròde ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n yìnbọn pa wàhálà Oriyomi ti pọ̀ jù ìbọn kan ò sọ nǹkan kan pa rẹ̀ mọ́ àbó ní nǹkan tó fẹ́ gbà ń bẹ̀ ní ẹni tí ó bá mọ Oriyomi ni ó sọ bẹ́ẹ̀ tàbó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wá àdéhùn tá a ṣe náà ni pé àní dákẹ́ tá a fi máa rí ọwọ́ pé nǹkan ṣẹlẹ̀ nípa rẹ̀ wọ́n ṣe tó yẹ kán ṣe tí mo wá rí ni pé lánàá ẹ mọ̀ pọ́gọ́ ọlọ́pàá pátápátá ó ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọ́n ti gbé ọkùnrin tó yìnbọn àti gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá wọ́n dẹ̀ ti ń ṣègbìyànjú láti ọ̀yà ẹ mọ̀ sọ tẹ́ rí lọ́bẹ̀ tẹ́ fi wà garu ọwọ́ wọn tó ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n ní ìjẹni lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ àbí ní ọjọ́ kejì à ń jáde lọ àkọjá níwájú UI àwa tráfíkì yẹn wá pọ̀ gan-an wọ́n ṣe ọ̀nà apá kan mọ́tò méjì wá ń gba ibi tó yẹ kẹ́ ọ̀kan gbà kí ló dé tí tráfíkì wá pọ̀ tí ò mú fún báyìí ìgbà tá a déwájú UI àwọn ọtímà la bá ń bẹ̀ pẹ̀lú àwọn ọlọ́kadà kan tí wọ́n jọ ń mú nǹkan lẹ̀ tí wọ́n jọ ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n pọ̀ báyìí ó dàbí pé àwọn ni wọ́n jẹ́ kí tráfíkì yẹn pọ̀ níbi tí wọ́n bóyá wọ́n fẹ́ mú ọlọ́kadà yẹn bóyá kò tètè dúró àbò oríṣiríṣi nǹkan ṣé ẹ feel pé ó yẹ kí ìjọba gan kó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kàn gba ìwé tó ní ṣe pẹ̀lú àwọn ọtímà báyìí kàn wá yẹ̀ wò òfin tó gbé wọn kalẹ̀ kí ni àtúnṣe tí wọ́n ó ṣe lórí ẹ̀ tán bá fẹ́ kọ́tímà máa wà táràlú òfin ní kọjú ìjà sí wọn àwọn kàńdá tó wà nù rẹ̀ sí ń bẹ̀ ó jẹ́ kàńdá ni o ó jẹ́ náà làwọn ọ̀gá wọn faramọ́ ni o tí ó fi jẹ́ pé wọ́n mọ̀ ṣiṣẹ́ ní ṣiṣẹ́ tí ó mú ìrọ̀rùn báràlú torí èrò tiwa ni pé gbogbo pọ́lísì tíjọba gbé kalẹ̀ nítorí aráàlú ni à ń ṣe òfin torí èèyàn àdá èèyàn torí òfin kan lè gbáyé gbádùn ni pé ó yẹ kíjọba ẹni tí í ṣe olórí ọtímà kíjọba pè báyìí àwọn ọ̀gá wọn kó pè pé ok kí ló ṣẹlẹ̀ bó o sì ní irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni ò ṣe ní ṣẹlẹ̀ mọ́ torí tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ gangan ọ̀gá ọtímà wọ́n pàṣẹ pé kí ọtímà kankan gbogbo ọtímà kó kúrò títì lọ́jọ́ yẹn kíkálukú padà wá sí ọ́fíìsì a sì tún jáde a sì tún rí ọtímà ní títì níbi títí ń ṣe sáàbà mú àṣìṣọ́. àwọn yẹn ń ṣe original ọtímà. náà ibi tí wọ́n á lọ gan nìyẹn pé tí a bá ní fake ta lóríjìnà iṣẹ́ wo níjọba ń ṣe láti pe ọ̀gá wọn pé ọ̀yá ẹ mú fake jáde ẹ já original number one èyí tó bá tún jẹ́ original tí ọ̀jọ́ ọmọlúàbí tó yẹ pé bóyá ọmọ gògùn ọmọ bẹ́ẹ̀ jà ọmọ bọ́yìn ńlá fi sínú ẹ̀
ẹ jẹ́ àmúkúò ẹ wá sẹ́mi fún tí ǹjẹ́ ìjọba ṣe bẹ́ẹ̀ number 1 number 2 in the part of ìjọba ǹjẹ́ wọ́n ti gbé ìgbìmọ̀ dìde láti lọ kàn sí bàbá ọmọ àwọn ẹbí ọmọ tíjọba yìnbọn pọ̀ mọ́ wọn èmi ò ní dákọ̀ ọlọ́pàá mọ́ àwọn ẹbí ọmọ tíjọba yìnbọn pọ̀ mọ́ wọn torí that particular operation is not a police operation it is OTMA operation supported by police assisted by police so ǹjẹ́ ìjọba ti gbé ìgbìmọ̀ dìde láti lọ kàn sí ẹbí ọmọ tí wọ́n pa bí gómìnà ọ̀bá ráyè tí gbàkejì gómìnà ọ̀ráyè commissioner for women affairs and social inclusion kọ́ tó yẹ pé ìgbé ayé àwọn èèyàn ni wọ́n yan àwọn fún ẹja ọkọ lọ bẹ̀rù tá a bá kú òun bẹ̀rẹ̀ tán káwá kọjá lọ síbi bí bá ti ń lọ ẹ mọ̀ tẹ̀lé mi lọ. ok ẹ jẹ́ kí n gbé mo kí gbogbo àwọn èèyàn wa látòkè òkun dé nàìjíríà comrade Fẹ́mi Babalọ́lá Ọbágun lórúkọ mi mo kọ́ gbé láti ibi tí a ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ pé this time around ó yẹ kí ìjọba gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ kán sọ̀mọ́ ẹni tó jẹ́ chairman OTMA lórí àwọn èèyàn tí wọ́n wà nínú OTMA tó jẹ́ òṣìṣẹ́ kò lè jẹ́ gbogbo wọn náà ni ò dá lóòótọ́ ara àwọn kan tó ṣe pé wọ́n dá àwọn kan tí ò dá but kò tún lè ṣe gbogbo wọn náà níjọba gbà ńgbà tá a ti ní original ayédèrú gbọ́dọ̀ wà bó láṣẹ wá identify ayédèrú tá a sì mọ̀ pé o lótìtọ́ o ayédèrú leléyìí o eléyìí original tá a gbà ní o ó dìgbà tí wọ́n bá tó bẹ̀rẹ̀ exercise tán máa ń ṣe ní civil service kó tó pé yẹn máa yọjú jáde. rárá ó ní bí OTMA ti máa ṣe tẹ́lẹ̀ láti lè identify àwọn tó jẹ́ òótọ́ àtàwọn tí ò jẹ́ òótọ́. bẹ́ẹ̀ ni ó ní bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ wọ́n máa ń jáde. okay láti lọ wò wọ́n and then in that case the same exercise tán lò tán fi ń ṣe purification exercise láàrin ara wọn wọ́n lè jáde báyìí láti wá lọ and mo dẹ̀ tún fẹ́ sọ̀rọ̀ lórí kí náà porúkọ ẹ̀ ipe bóyá wọ́n ti rán delegation lọ kì í ṣe ìjọba àbílẹ̀ nìkan ló yẹ kó mo mí pé kì í ṣe state government nìkan even OTMA themselves ó yẹ káwọn gẹ́gẹ́ bíi body tá a wò pé olójú àánú náà ó yẹ káwọn gan ti rán yẹn lọ it could be in form of pé wọ́n lọ comfort ọmọ yẹn àmì bàbá ọmọ yẹn àti family wọn kò ní í dá kó ṣe pé bọ́ọ̀ bá ti lọ mo ṣúwẹ̀ pé wọ́n ṣe ń gbọ́n sìn ó yẹ kán lè gbé gbèsè láti lọ even state government tí wọ́n bá ti lọ bẹ̀ by now ó yẹ kán lè lọ ìyẹn ní ó jẹ́ kán mọ̀ pé wọ́n empathize pẹ̀lú àwọn family yẹn it's an unfortunate thing and like you have rightly said it is not the work of the police officers ó dà pé OTMA gan ló níṣẹ́ so ẹni tó wá jẹ́ lágàtọ́ tí ìbọn bọ́ lọ́wọ́ nǹkan kan àti mọ̀ pé ìjọba ló ṣiṣẹ́ yẹn Inspector General has spoken well I'm expecting the police commissioner lẹ́yìn ìgbà tán sọ̀rọ̀ tán kán wo no àwọn náà lè gbé ìgbésẹ̀ láti lọ wò kò sí nǹkan tó bá dínú pé kán náà lọ wò so but tí àwọn ò bá tiẹ̀ lọ state government tó ṣe pé àwọn ọlọ́pàá lè máa lọ só ti yẹ yín ẹ̀mọ tó ṣe kó. bẹ́ẹ̀ ni ó lè fẹ́ dá wàhálà sílẹ̀ but OTMA and the state government by now mo expect nǹkan gan pé ó yẹ kí ìjọba fòun léde yàtọ̀ fẹ́lẹ̀ tán. wọ́n ti fòun léde. kan fòun léde kan lẹ́yìn yẹn kan tó wá gbé gbèsè láti lọ empathize pẹ̀lú nǹkan tó ní tó ṣẹlẹ̀ yìí very unfortunate citizen in Ọ̀yọ́ state whoever kódà kó ṣe pé Èkìtì ni bàbá ọmọ ti wá àtọmọ kò mí ibi ló ṣà ń gbé ẹ̀dẹ̀lẹ̀ dáàbòbò àtẹrù àtọmọ níbí ni so yẹ ká gbé gbèsè la láì mọ̀ wà lọ kó dáa. honourable speaker ṣàṣejù wa ọmọ pọ̀jù gan ṣàṣejù wa ọmọ pọ̀jù tẹ́yìn méjèèjì lọ wà ń kú. ohun tó ṣẹlẹ̀ ni téèrú ni wọ́n fi ọ̀dà kan tó fi wo ọtí ọ̀ téèrú ló wọ̀ original lele but it's quite coincidence ni torí mo kàn pé let me take up grain tó náà dẹ̀ wọ̀ green pé ọkàn ẹ̀ pure lónìí ọkàn yín pure lónìí wọ́n ní lẹ́nìí ọkàn ẹ̀ pure lónìí let me come this way sir ṣe rí ìgbà tí ẹlẹ́ni lo yọ ẹ̀tẹ́ rí àwọn OTMA tí wọ́n tún cause traffic ìjọba and all the rest like that tí ẹ̀wọ́n ní ṣàṣejù àwọn máa pọ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ báyìí náà pé it is the work of the press and the media they are the fourth realm of the estate iṣẹ́ wọn ni pé they bridge the gap between the governed and the government. àwọn yòókù ti sọ wọn ti mẹ́nu kú nbẹ. ẹ máa gbọ́ you see the problem we have in our environment in our community in our nation òní wípé àtàbàtà àkíntọ́ ṣẹ́gbọ́n ntí Yorùbá sì tọ̀ yóò dẹrùn onídẹ kò sí nǹkan tó ń jẹ́ ipá àṣejù pọ̀ when it comes to investigative journalism kò sí nǹkan tó ń jẹ́ ipá àṣejù pọ̀ when it comes to
analytical issues when it comes to pé ká yẹ ọ̀rọ̀ wò lọ́nà tó jẹ́ pé ó pé aráàlú táàlú òfin mọ tó ń lọ kò sí nǹkan tó jẹ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tàbí pé àṣejù wà ń bẹ̀ ṣẹ́rí you should rather be commended rather than being condemned rather than being condemned and that is the reason tí impunity and recklessness people within the confines of the corridors of power they believe they can do anything and step down anything and cover up anything that happens tó bá ti jẹ́ pé affect wọn. But you see, when we have a vibrant, it's like when you don't have a vibrant opposition, the ruling class will do whatever they like. So when you have a vibrant media, the government will be on their toes to do what is right. Now, let me come this way. Sherry, in a sane environment, there's always a need. A time of much investigation away, a time she saw what she want to call press conference. Everyone should call a press. Plane crash. You see the fire brigade coming out to give a press conference, giving updates about what is happening, even mentioning names, mentioning things. Anyway, our mayor Bear, you see different organizations will come out, relevant, they will come out and give a press conference. Because police the incident that has happened, the police are commending their investigation. Because you come it should be a press conference. That one you bury a question live. So they will not tell us what they have done. Some number of people have been apprehended. We will give the public further information as the investigation continues. wọ́n ṣe máa ṣe tán bá fẹ́ àárẹ̀ àwọn tí èso ọlọ́pàá tọwọ́ bà. àwọn tí èso ọlọ́pàá tọwọ́ bà wọ́n ti máa ṣe nu. But within the confine of the establishment, things should be done to concern because concern around number one. Number two, the so-called organization, the OTMA itself, must be able to come out with an affirmative statement. Can they give apology where necessary to the populace? They might give apology for. OTMA song kankan now that's what I would call leadership failure here. It's as simple as that. It's a complete leadership failure. So when things like that did not happen, you first of all come out, douse detention, speak to the people that you take responsibility of what happened, and then the people will know you are a responsive and a responsible organization. But when you are not responsive enough, responsibility becomes a mirage. You understand? So you look at you as being dependable or responsible. I'm sorry to say this. I'm talking in the concept of many organizations, not even pointing to a single organization now. Now, number three, the government itself, which is the patent body, will have to come out and give their own other press conference too as regards this. The government has looked into this. We are commiserating with the family. We are sorry for what happened. Police were under investigation before. It is not in your purview to say that. It is the purview of the police to give that. Are you getting what I'm saying? So it is not in the purview of the government to now tell us the policeman is under investigation or whatever. It's not in their purview. Then let me come this way. Anyway, the people we are criminally minded. Before I talk about the operational methods of OTMA and the aberration of the execution of their operations, Shari, we are criminally minded. Most of them mọ́tò dánfó ọlọ́pàá mú mọ́tò dánfó àwọn èèyàn ló sọ pé fún ni tó fún jọ kó já lọ kíní kan ẹni tó jẹ́ the driver kò ní driver license. Why? àwọn èèyàn ló sọ pé káwọn àánú dánfó fún ní nǹkan tí wà fún mo sọ mo ní fún ní kíni. ó fẹ́ pa yín. ẹ̀rẹ̀ ni kó fún ni tí ó fún yín kó fún ọlọ́pàá ní tí ó fún ẹ̀yin lè tún encourage driver pé kó fún ọlọ́pàá ní nǹkan. That is how criminal minded we are. Àwa èèyàn gangan ẹ̀mí burúkú ẹ̀mí criminal activity criminal mentality ó wà ní life wa. Ẹ wo everything tá à ń ṣe in life now kí ló mú gbogbo wàhálà ìdè bá wa bẹ́ẹ̀ ra ògì ètà lẹ́bàá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ra bẹ́ẹ̀ ẹja lọ́jà tó ń gé báyìí wọ́n ti fọwọ́ ti àwọn díẹ̀ nínú paálí wọ́n gbọ́ wọn pé bẹ́ẹ̀ ra petrol lítà ò ní pé bẹ́ẹ̀ ra èlùbọ́ wọ́n ti lù. So you are looking at the concept of our life is full of criminal activities. Àwọn èèyàn wà ní títì torí Ọlọ́run ẹ gba láísẹ̀nsì mọ́tò ó ń gun ọ̀kadà kò ní nọ́mbà. Kò ní nọ́mbà. So even if àwọn èèyàn gan ò fẹ́ misbehave
o ti fún ọ ní opportunity láti misbehave because you are criminal, you did not follow rules and regulations. So àwọn èèyàn gangan ní ẹjẹ kọ́kọ́ ọba. So bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ àwọn èèyàn yẹn ẹ bá ń sọ débi bàbá ọmọ yẹn náà nínú àwọn tó pa ọmọ yẹn bàbá ọmọ yẹn náà wà. bàbá he contributed. Jerry, one thing is this: two wrongs cannot make a right. But a lot of times our actions will determine what happened. Our attitude determines our altitude. Bàbá ń sàṣìyàn gangan n tó wà lára èèyàn náà sàṣì o. Bẹ́ẹ̀ni. Wọ́n ti rí ẹ tó bá sàṣì tó mú gbó tẹ́lẹ̀ tó mú náà ní èdè ni ó mú gbó wọ́n ti mọ̀ pé orí kókó wà nù ayé kì í gbọ́ kì í gbà ní. So they exploited that weakness in that person. Ọlọ́jẹ́ kan succeed. So if you look at the man himself, even though you claim there is not an excuse. Does that mean you have to go in the wrong way? Does that mean you have to go tó bá lọ pààyàn níbi tí wọn náà gbà nǹkan? So bàbá ọmọ yẹn náà he heard. But what we are now saying tafin bo tí ọmọ yẹn fi wà tẹ́kí ni pé. pé sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ṣé bẹ́ẹ̀ bá gba wọ́n ni wọ́n pa ni ṣé wọ́n ni wọ́n yìnbọn pààyàn títì ni. ẹ ṣe bàbá ọmọ gan náà yìnbọn pa tó ṣe ní àbọ̀mọ ọlọ́mọ tí ò tún mọ̀ kankan náà yìnbọn pa. It's wrong. So you don't even carry guns. ṣe ibi tí mo bọ́rọ̀ ẹ lọ ọmọdé wípé police are not supposed to carry guns on the street. ẹ lọ sọ ní ẹmẹjẹ ń dárúkọ ẹ lọ ní àwọn ìgbèríko àkànrán mọ nǹkankan ọlọ́pàá máa wọlé títì ìbọn ní máa gbé tí wọn máa kọ làwọn ọlọ́kadà àwọn ànàbọ sẹ́yìn lórí títì. wọ́n dẹ̀ ní police is your friend. No. bó lọ́rẹ́ mi ó ṣe mọ́ gbé bọ̀ wá bá mi gbogbo ìgbà. Police is it the new cliché ni sẹ́rí mo lọ sí police. ṣé ẹ mọ̀ pé ọlọ́pàá ìbàjọ́ rẹ̀ wà lóòótọ́ tí wọ́n bá mọ́ gbé bọ̀ káàkiri. bẹ́ẹ̀ni mo lọ sí police kan bẹ́ẹ̀ mo wá bá àwọn police officers ẹ wọ́n jókòó wọ́n ní you say police is your friend. If armed robber comes, you run to us. If vinegar comes, you run to us. And you still say police is not your friend. Jerry Mamu sọ fún ọlọ́pàá tó wà bẹ́ẹ̀. Mo ní this statement is wrong. It's even letting the people hate you more. Mo ń bọ̀ sà, letting the people hate you more. Mo ń bọ̀. Erege laago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. So oúnjẹ káwọn yẹn hate yín the more ni nígbà tí ẹ bá ń cast aspersions on the people pé ẹ̀yin tí nígbà yẹn bá ní ṣe òṣè bẹ́ẹ̀ wà why did you take up the job? You took up that job. The responsibility of that job is the obligation to save lives and property, to ensure that you make sure that there is law and order. That's why you took up the responsibility. You are not taking it up láti mọ ọkùn. Whether people like you or they don't like you, it's your responsibility to do what is right. Bẹ́ẹ̀ bá ṣe ń tó tọ́ làwọn èèyàn ọkùnrin pé ọmọ ìkáre. But when some of you are criminally minded, when some of you frustrate people, when some of you becomes an oppressor on the road, what do you think people will do? When you carry guns, it's a legalized armed robbery. When you carry guns to extort people for 200 naira, early in the morning, it's legalized. I engaged a policeman yesterday. Mo dẹ̀ bi wọ́n lé request kan. Ó wá sọ̀rọ̀ lórí wípé reason táwọn ṣe ń gbé bọn. Ó ní ẹ imagine pé armed robbers wọ́n já mọ́tò kan gbà àwọn wá lé lọ. Ó ní do you expect àwọn kan wá lé lọ. Ó ní do you expect us to run after? Àwọn kan náà máa lé lọ Fẹ́mi. That's what it is. Àwọn kan náà máa lé lọ. You see, the problem we have in this country ni pé we have technology for having a safe. Akànní lásán ni. Technology wà irú nǹkan tó sọ yẹn kìbá ti wà. But ó ní pé báwo ni àwọn ṣe lè lé. Armed robber kan náà fẹ̀yìn tẹ̀ wá títì sọ. Ọlọ́pàá London ṣé wọ́n jí mọ́tò ni. Ọlọ́pàá Europe mẹ́jọ ṣé wọ́n jí mọ́tò ni. Farabalẹ̀ when we have to call ourselves develop kabala developing shama remain to be animal forever ni. Until we take a step towards that. So we have to do what is right. We have to look at some other things. Now the last one I want to talk about sir Sherry is ultimate responsibility. Ẹni kan pè wọ́n pé kí ni responsibilities wọn gangan rules of engagement kí ni rules of engagement wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn ní òwò aṣọ tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. ọ̀pọ̀. ẹ lọ Mọ́kọ́lá ẹ lọ Òwò road ẹ lọ gbẹ owó náà gbà àjọ ni wọ́n gbà. bẹ́ẹ̀ni. mi wàá mọ̀ bóyá àwọn náà máa ń give return tàn bá délé o. àwọn náà máa sọ yẹn o because a lè sọ yẹn o. because if táwọn yẹn bá ń gbàjọ táwọn yẹn dé mọ̀ ṣẹ́jọ́ wọ́n máa ń sáré wọnú mọ́dúwá wọ́n sáré bẹ́ẹ̀ wọnú mọ́dúwá brim. àwọn yẹn wọ́n máa negotiate wọn lọ páàkì iwájú ẹ̀rí àwọn yòókù are moved towards them. Go to Iwo road. Go to Mọ́kọ́lá, go to Sabo, go to Sango. So I understand the most the rascality within this Ultima is over appalling. I am telling you the truth.
and there should be checks and balances. There should be a way they will check. Policemen check àwọn èèyàn wọn. Sometimes àwọn èèyàn ajáde wọn lè má wọ uniform tax force wọn máa jáde they checkmate them. Kò sí ká má bàa kàn dánú rẹ̀ sí but the issue of the ultimate is becoming a menace to people's safety. So tẹ bá ẹwọ iná for goodness sake ẹ ní láti dúró lórí títì tẹ̀rọ ẹni tó jáná táwọn kan bá dúró bí táwọn bá lò wọn kan flag ẹ̀ down tó bá sá lọ ẹ mú nọ́mbà ẹ̀ ẹ mọ̀ sí ẹ pé nọ́mbà ẹ̀ gangan gọ́ọ̀mẹ̀ntì ò ṣe tó ẹ kàn ṣe nọ́mbà tá à ní ríran rí nọ́mbà tá lómi ti fi blue cover nọ́mbà wọn most of the vehicles outside you cannot say nọ́mbà yẹn ti parẹ́ tán ṣé bí kíní kan lẹ́ka gidigbo sí black ló wà lórí yellow yìí afọ́jú ó rí bó ti kọ nọ́mbà ìlú èbò nù white báyìí kọ́ ara balẹ̀ rọ̀rọ̀ bó ti ṣe yẹn kọ́ tírítírí yẹn tó tún wá kùn tó tún wá ya flower sí it has distorted the ability to see vividly kò sí clarity kò sharp ẹ̀kọ́ bíi ti àtijọ́ tá a mọ̀ gbà ó wá yìí dkd kìíní kankan yẹn wọ́n fi black kọ́ lórí white wọ́n fi black kọ́ lórí yellow wọ́n fi red kọ́ ẹ̀wọ̀n. ó wà 30-31 èyí. ti bàbá mi KAD 5481. Kaduna wọn ti gbà ní. irọ́ sáré àná. so these are what they should employ technology. ẹ̀wọ̀n máa yẹn nígbà tí instead of yìnbọn mọ́ tí wọ́n tún máa náà sáré kiri ẹ mú nọ́mbà ẹ̀ kí lè ṣe e-reg fún kí ní tí gọ́ọ̀mẹ̀ntì dààmú wa. ọ̀gá kí lè tẹ́ dààmú wa kí lè ṣe ní NIN fún. bọ́ǹbà wájú gan ti yọ bọ́ọ̀lẹ̀ ibẹ̀ nọ́mbà sí wa kí lè tẹ́ mú kẹ́ẹ̀dẹ̀ mú nọ́mbà ẹ̀. wọ́n á kàn gbé bọ́ǹbà yẹn ni it's like àwọn ọlọ́pàá kì í ṣe gbogbo wọn ló nírú knowledge tẹ sọ. they are bereft of ideas. àwọn tí màá gẹ́gẹ́ ní táìmù yẹn àti ọlọ́pàá tó wà ń bẹ̀ wọ́n ti gbàgbé pé iṣẹ́ ìjọba ni wọ́n ṣe ó dàbí gbígbà tẹ́ni ẹsẹ̀ wọn personally inú ti wá bí wọn inú sì wọ́n bí ní tó ṣẹlẹ̀ nìyẹn. ẹ̀rọ tẹ́ ẹ sọ tí mo fẹ́ sọ lé lórí. inú sì wọ́n bí. inú sì wọ́n bí ni lọ́mọdé àṣìṣe. lórí ọ̀rọ̀ pé máa yẹn gan jẹ̀bi. inú sì ẹ tí mo mú fóònù dání tó kọ́ kìbọn tó ní bring your phone I will shoot. kí mo ṣe fún ìwọ sásá bẹ́ẹ̀ mọ́tò kí n má gbà mí sọ̀dọ̀. irọ́ ìní sọ̀rọ̀ ní kíni kan ó ti sásá bẹ́ẹ̀ sí. ẹ fẹ́ sọ nǹkan kan ọjẹ́ bí tó ń sá. ẹ mọ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yìí ẹ mú mi rántí tó ṣẹlẹ̀ nínú ilé lálẹ́ àná kí ni fídíò yìí wọ́n ṣẹlẹ̀ ìyàwó mi wá wò ó bá bú sẹ́kùn ó ní màá yí ló pa ọmọ rẹ̀. èmi àtàwọn boys mi àwọn ọmọ mi àwọn hàkì pé àná bó ló ṣe fíìmù rẹ̀ yìí èmi náà wá farabalẹ̀ wo kíní yẹn ipe máa yí ló ṣe mistake tọmọ yìí fi kú àti condemn pé bọ́lọ́pàá ṣiṣẹ́ ọ̀dà ẹjọ́ parent náà kéèyàn advice wọn lótìtọ́ wọn lọ́mọ yẹn ti late for exam tó ṣe é ṣe sà èyàn lè tún exam. I even disagree with that pé ọmọ late for exam. wọ́n ló late for exam. no bàbá ọmọ yẹn náà wá excuse ni o. láti. òun wá excuse. tó bá late should you go the wrong way. kò sí pé ọmọ late for exam. and then number two ni pé tó bá tiẹ̀ gbọ́ the wrong way ṣé ó yẹ kẹ́yìn náà chase yẹ. should you need to chase him. that's another thing. even FRSC wọ́n sọ fún pọ̀ gbọ́dọ̀ chase mọ́tò. If the moment rí tó ń sá lọ ó yẹ ká gàdúró pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán pé ká gbé bọ́m. tó bá reverse ẹ máa wọ́n náà fún ẹ lọ́wọ́. ok ẹja ṣe báyìí a ti condemn tó àwọn ọlọ́pàá ṣe àti tó tún máa ṣe in totality wọ́n wrong now ẹja wa wo ti bàbá yẹn gẹ́gẹ́ ok with the bí bàbá ọmọ ẹ̀gbọ́n ṣe drive tó gba abẹ yẹn is that not criminal? It's on its own. bàbá yẹn drive beyond the bó ti wá mọ́tò ẹ̀gbọ́n ti kọjá pé traffic rule mọ́ because bàbá yẹn gan bó ṣe wa mọ́tò òun gan fẹ́ pa àwọn ọmọ yẹn number one yẹn bó ṣe cross ilé. àwọn ọmọ tó gbé sínú mọ́tò yẹn ó ti fẹ́ pa wọ́n toró ti ń lọ gbé wọn bá kú as at that time àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì bóyá wọ́n ń ta nǹkan àbí wọ́n ń ṣe nǹkan ó ti ṣe wọ́n léṣe at that time òun gan sọ pé ọmọ ń sunkún nínú mọ́tò number three ni pé ìjọ ọmọ yẹn gan lè pass exam ọjọ́ yẹn tó bá padà lọ tí wọ́n yìnbọn pa torí pé psychologically ó ti wà affected ó ti dì pẹ̀lú ọmọ yẹn ó ti hàn lé mọ̀ ó ti wà fine number three ni pé ẹjẹ́ àti ẹ̀bẹ̀rẹ̀ irú èèyàn wo gan ni bàbá yẹn iṣẹ́ wo gan ni wọ́n ń ṣe tó kó ọmọ ẹ̀ sínú mọ́tò tó ń wa mọ́tò bẹ́ẹ̀ yẹn ó yá ọmọ ọlọ́mọ kiri ìgboro náà ẹlòmíì ọmọ mi pé ó kó ẹ̀ bó ṣe bó kó ọmọ sínú mọ́tò tó ń wa mọ́tò bẹ́ẹ̀ ok ẹ tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ fídíò yẹn you see kò ní da ká di ojú kan ká fojú kan wò because bóun náà ṣe ń wa mọ́tò lọ́hùn pẹ̀lú eré tísà bọ́rọ̀ ọmọ ọlọ́mọ gangan lè gbà. ó lè gbà bẹ́ẹ̀ni tóró yes pastor ẹja wo kìíní yẹn ẹja tún wò kò sí tó àwọn ọlọ́pàá ṣe ti ọ̀dà ultimate ṣe ti ọ̀dà but despite that ẹja wo lè yàn
wọ́n ti rí ó burú ẹ rí pé nǹkan tí mo ó burú kọ́ fún gan. rẹ̀ ni pé Ó burú àwa gan. èèyàn gangan we are criminally minded attitude wa to things ṣé n gbọ́ respect òfin rárá and that is why each time I look at our society ìjọ wo la fẹ́ evolve. honourable speaker ẹ jẹ́ n sọ fún yín pastor ẹ jẹ́ àwọn philosophy of but why. ẹ jẹ́ n sọ fún yín philosophy of but why àdìbẹ̀ honourable speaker. ẹ wo attitude wọn tẹ́lẹ̀ wọ́n ti máa plan dẹ̀ ibi tí wọ́n máa gbé lọ tí wọ́n máa gba mọ́tò ẹ̀ ẹ ti tẹ̀lé wà bẹ́ẹ̀ àti àwọn mi ẹwọ́n tó ṣẹlẹ̀ ní Tunisia tí Arab Spring fi bẹ̀rẹ̀ just a graduate tó ń ta ẹ̀fọ́ sẹ́ńgọ́ tẹ̀ wá mú dẹ́dẹ́ gbogbo ọ̀sán tax tẹ̀ bẹ̀rẹ̀ sí tíbi àjẹ́ the man went to the front of the parliament and burnt himself that was how Arab Spring started ṣe understand tí mo sọ kí ló fà ní pé they have been so more intimidated ó ti wò pé the government needs to protect them they are not protected ẹ jẹ́ sọ fún mi àwọn tó bá yẹ tó kó protect yín tó bá jẹ́ oppressor there is going to be a problem àwọn tó yẹ kó protect yín àwọn tó yẹ kó manage yín if they become oppressors if tó máa mọ ìpọ́n gba mọ́tò mi fọ wípé parking accessible tí mo mọ̀ pé bíi 50,000 máa san tí ó yẹ pé gbogbo salary mi is 20,000 tí mo mọ̀ pé kò sí wọn wà friendly at all tí mo dẹ̀ pé kò sí rules for example mo park síbi kan gate by the time mo débẹ̀ mo ráwọn ẹ̀tàn gbé kíní irin gbẹ̀dá yìí I told them can you take it off number one kò sí line kankan bíi yellow line tó wọn bẹ mí pé you can park for a short time lórí simple kò ṣe pé you cannot park. irọ́ ni ẹni tó gbé ní sẹ́sẹ̀ táyà yìí kò mọ interpretation tẹ̀yìn sọ fún mi. kò mọ rárá kò mọ. wọ́n sọ nǹkan kan tẹ́ bá pàkì sẹ́gbẹ̀ẹ́ mútọ̀ ẹgbẹ́ mútọ̀ kọjá ìṣàlàyé fún ẹ. ó ní iye minute wọn ló farabalẹ̀ ṣé ẹgbẹ́ ìbò tẹ sọ ni. farabalẹ̀ wọ́n ní iye minute. àṣẹ ẹgbẹ́ ìbò wọn for short time wọ́n ti sọ. máa gbọ́ long term máa gbọ́ short term parking wà long term parking wà no parking at all wà. ṣùgbọ́n máa gbọ́ tí mo sọ fún ẹ àwọn gangan tó wà bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ wẹ̀ mo ní kí ni ìtumọ̀ ọ̀la tó wà mí he was just looking at me ẹ fọ̀rọ̀ sí títí ẹ̀ mo túmọ̀ ọ̀la kò sí double white line breaking yellow line ṣẹ́gbọ́n tí mo sọ fún these things ask me how many times láti wá sọ túmọ̀ àwọn lines yìí fáwọn èèyàn that's one number two níbi tí market places wà tẹ̀ pé market ló wà mí ẹ fi double yellow line síbẹ̀ pé no parking at all ẹ dẹ̀ mi pé market wà bẹ́ẹ̀ don't you understand that people will need to park because the market doesn't have a parking space what you are supposed to do ni pé bí tó máa park ṣe rí pé kò cause obstruction that is what you will do but when you say there is no parking àwọn tó dẹ̀ ń tajà wọ́n bẹ́ẹ̀ yẹn tó jẹ́ market recognized market place wọ́n dẹ̀ fẹ́ dúró rajà so you will create a place ṣẹ́rí ẹ̀jẹ̀ sọ kí n kàn fẹ́ ani nílára lọ́pọ̀lọpọ̀ òfin tó ń ṣe ìnilára pọ̀ ní àwọn òfin yẹn because they don't understand it. pastor láì tẹ̀ sọ yìí kò sí lọ́wọ́ ọtúmọ̀ ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ló wá wá. ọwọ́ ọtúmọ̀ gọ́ọ̀mẹ̀ntì ní management gọ́ọ̀mẹ̀ntì ní traffic management gọ́ọ̀mẹ̀ntì ló fọ́lá. ọwọ́ ọtúmọ̀ ló wà ṣé gọ́ọ̀mẹ̀ntì ló fọ́lá àwọn náà ní government agency tí wọ́n yàn láti ṣe yẹn. láti fa àwọn àlàyé. bẹ́ẹ̀ni government agency it's their duty. kí ni iṣẹ́ wọn ṣé láti máa múyàn náà níṣẹ́ wọn láti kàn máa múyàn níṣẹ́ wọn. ṣé generate revenue nìkan níṣẹ́ wọn. ọ̀rọ̀ tẹ wá sọ tẹ ní pastor tí pastor sọ pastor majority of the people if ẹ gbàgbé àwọn èèyàn o ẹ jẹ́ ká lọ sínú agency yẹn gangan àwọn staff and workers ibẹ̀ they need to go for capacity building ó yẹ ká máa train wọn ká dẹ̀ retrain wọn. àwọn ò náà fẹ́ train ṣáwọn ètò ọ̀pọ̀lọpọ̀ tó mú gbọ́n títí jẹ́ pé tó wá sọ̀rọ̀ báyìí àwọn graduates I know some of them I have friends mo láwọn ọmọ bẹ́ẹ̀ tó pé they are graduates masters holder gbogbo wọn tó kó bẹ́ẹ̀ but there are some few ones that are reckless. yes I agree with you ó yẹ ká máa ó yẹ they must go for capacity building. mi àrẹ tún kankan báyìí tún kankan báyìí náà máa ní ó yẹ ká máa train wọn láti lè mọ irú iṣẹ́ wọn. they need to let them àwọn gan understand the traffic code. yes kò sí rọ́ńbẹ́ o mo ti kówé fọlọ́pàá rí tó wo ó dì mọ́ mi ni I was going to Òṣogbo ó wo owó mi ó rẹ́rìn ó dẹ̀ dì mọ́ mi nítọ́lọ́ coupon paper dẹ̀ ló kó fún. ẹ mọ tó ṣẹlẹ̀ mo wá dòṣogbo níbi tílẹ̀ ti lọ́ra níwájú house of assembly lóṣogbo ọlọ́pàá yẹn gbà báyìí bó ṣe ó dẹ̀ wo mi báyìí ó dẹ̀ dá kó níwèé kan ti miss mo níwèé wò ó dẹ̀ dárúkọ owó yẹn fún mi mo dẹ̀ pẹ́ ní tó ra mọ́tò pé ẹ gbọ́ ó nílò tọ̀nì kò sí yọ̀ bẹ́ẹ̀ ọlọ́pàá àbàdàn dì mọ́ mi ni nígbà tí mò ń lọ lọ́nà àṣejì rẹ̀ ní ìṣeré ó dì mọ́ mi ọkùnrin tó pé kò mọ́ ẹ wà mọ́ ọlọ́wọ́n ni wọn ó dì mọ́ mi ni o ó dì mọ́ mi. Akidibo 88.7 FM. kí ló ń sún ọpọ́n ìrẹsì jọ̀lọ́ọ̀fù lọ sípele ìgbádùn tó ga
ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún adùn tó kà màmá yẹn ni tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó sàláàdì Nàìjíríà èso kábéèjì kárọ̀tì lẹ́tùsì àtẹ̀wà oníkíndìnrín díẹ̀. ó ní láti jẹ́ méjèèjì ṣe jollof rice rẹ pẹ̀lú adùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́ ó yá jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí lónìí jẹun tó dáa. Checkers Costa 3-in-1 pap flavour wey get sugar, milk, come still dey creamy plus smooth for mouth. Na im be the latest for town now. Even sef, this Checkers 3-in-1 pap flavour dey easy to prepare and na with small shame wey you fit take buy am, still collect change on top. Checkers 3-in-1 pap don dey easy to prepare. Mommy, you want to watch YouTube? Not my phone again. Every time YouTube. Oh, Mommy, you want to watch YouTube? You want to watch YouTube? Not with my phone. Go and watch TV. But there's no YouTube on our TV. That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV. Really? Yay! Thank you, Mommy. Oh, you're welcome. Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine. Màámi, tẹ́ ẹ bá rí bí mo ṣe fọ ilé ìgbọ̀nsẹ̀ yẹn, ẹ wò ó mọ́ gidi gan ni. Ó lè mọ́ lójú lóòótọ́, ṣùgbọ́n lílo hypo toilet cleaner túbọ̀ máa pa àwọn kòkòrò àìfojúrí tó wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni o, má gbà fáwọn kòkòrò àìfojúrí, dáàbò bo ilé ìgbọ̀nsẹ̀ rẹ lójoojúmọ́ pẹ̀lú hypo toilet cleaner. Ṣá. Wá! Ìkéde pàtàkì rèé o fún gbogbo ẹgbẹ́ olóúnjẹ ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti ohun àlùmọ́nì ilẹ̀. Ministry of Environment and Natural Resources pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó ń rí sí ètò ohun àmúṣọrọ̀ Resources Management Consultant ló ń pe gbogbo ọmọ ẹgbẹ́ olóúnjẹ lábẹ́ àkóso ẹgbẹ́ olóúnjẹ tí ẹkùn Ìbàdàn, ìgbèríko rẹ̀ àti gbogbo Ìbàràpá síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan lórí ìmọ́tótó oúnjẹ àti bí a ṣe lè dènà ìlúgbàdì àrùn látara oúnjẹ. Eléyìí tí yóò wáyé ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù karùn-ún ọdún tí a wà yìí Thursday 29 May 2025 pápá àṣeré Lẹ́kàn Sàlámì Àdámàsìngbà Ìbàdàn la fi ìpàdé sí ní dédé aago 9 òwúrọ̀. ẹ wá fi ìmọ̀ kún mọ̀ ó ṣe pàtàkì kájọ péjú síbẹ̀ o ẹni tí kò bá wá yóò rí pípọ́n ojú ìjọba. Olùkéde Resources Management Consult.